Olúwakẹ́mi Ọláwùmí, good evening. How are you today? Hope you are good. Good evening, sweetheart. Bó o ní iṣẹ́ òní? Ọláyínká Ọlọ́rọ̀ ẹlẹ́ra yín wọlé ní alẹ́ yìí. Good evening, my dear sister. Wọlé yẹn ẹ máa share program yìí, ẹ máa bá wa sọ fún àwọn ènìyàn wa wípé family matters ti bẹ̀rẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn a nílò ọgbọ́n, a nílò ìmọ̀, a nílò òye Ọlọ́run tí ó mú wa rìn jìnnà, tí ó mú wa mú ìránṣẹ́ ṣáájú ohun gbogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìgbéyàwó, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ọlọ́run wa gba ẹ̀yìn wa, nítorí pé wọ́n ní àṣírí ilé wa. Olúwa gba ọpẹ́ wa. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn gba ẹ̀yìn wa. Ọlọ́run wa a bẹ̀ ọ́ fún program tòní. Olúwa jẹ́ á rí ọ. Nígbà tí àwọn ènìyàn rẹ bá fẹ́ rí èmi ọmọ rẹ Yẹmí Adéọlá, Olúwa jẹ́ kí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ rẹ. Gba ẹnu mi bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa, àmín. Mo kí gbogbo wa níbi gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi ní alẹ́ yìí. Alẹ́ ni àwa wà ní Nàìjíríà níbí gbogbo tí ó jẹ́ wípé ìrọ̀lẹ́ lẹ wà, ẹ kúrọ̀lẹ́. Níbi gbogbo tí ẹ wà ní alẹ́, ẹ káalẹ́. Níbi gbogbo tí ẹ sì wà ní ọ̀sán, ẹ káàsán. Ní àwọn ibi tí ẹ ti wà ní àárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ẹ ti wà ní òru already, ẹ kú òru. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa share program yìí.
àkọ́kọ́ láti lè ran ìdílé míì lọ́wọ́, láti lè ṣíra wa níyè, láti lè ran ara wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹbí kan. Ìkejì, láti lè ran network lọ́wọ́ láti lè jẹ́ kó stable. So ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé, ẹ máa share program yìí as many times as possible. Àwọn bí a ṣe máa ń ṣe àwọn programs wa láàrin ọ̀sẹ̀ rèé. Ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday, a máa ń ní ìpàdé àdúrà kan tí a pè ní pàṣẹ fún òwúrọ̀ command the morning nínú altar of prayer ní aago 5 ìdájí sí aago 6 tàbí kí ó kọjá díẹ̀. Ní gbogbo ọjọ́ Tuesdays, a máa ń ní family matters for the couples ní aago 7 báyìí. Ní gbogbo ọjọ́ Wednesday nínú altar of prayer, a máa ń ní Bible study ní aago 5 sí aago 6 ní aago 5 sí aago 6 ní gbogbo ọjọ́ Wednesday. Ní gbogbo ọjọ́ Saturdays, a máa ní family matters for the singles ní aago 7 alẹ́ bákan náà. Ẹ darapọ̀ mọ́ page tẹ́ tí ń wò mí, official family matters page. Ẹ darapọ̀ mọ́ wa bákan náà tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí family matters group wa lórí WhatsApp. Ẹ pe nọ́mbà yín tàbí kí ẹ drop nọ́mbà yín sí ibi tí ẹ wà yìí, kíákíá ni àwọn admin wa máa add yín up. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ altar of prayer page, then official family matters page. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A dẹ̀ sì ń wò ó lórí kí a lè ní altar of prayer group bákan náà lórí WhatsApp. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ní alẹ́ yìí kí nìkan tí a fẹ́ ṣiṣẹ́ nípa monetary problem in marriage, ìṣòro owó nínú ìgbéyàwó. Ìṣòro owó nínú ìgbéyàwó. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé yẹn, ẹ máa share program yìí, ẹ máa share ẹ máa sọ fún àwọn ènìyàn wa wípé family matters ó ti bẹ̀rẹ̀. I can see my mother here, prophetess and evangelist Tolu Adelegon. Good evening, ma. Amen to your prayer. Thank you so very much, ma. Monetary problem in marriage. Ìṣòro owó nínú ìgbéyàwó. Gẹ́gẹ́ bí a ti mọ̀, oríṣiríṣi àwọn ìṣòro ni ó máa ń dojúkọ ìgbéyàwó, pàápàá jùlọ ní àsìkò tí a wà yìí. Ìṣòro ìgbéyàwó mi, ìṣòro lọ́kọláya àwọn ìmí ni ìṣòro owó. Tàwọn míì ìṣòro àìsúnmọ́ra ẹni, àìsí ìbádọ́rẹ̀ẹ́ tó, àìsí ìbásọ̀rọ̀ tó. Ó ní ìṣòro tí àwọn kan. Ìṣòro tí àwọn kan ni wípé ìbálòpọ̀ tó wà ní àárín ọkọ àti aya, ìṣòro ìbálòpọ̀ ní tiwọn. Àwọn kan ìṣòro èdè àìyedè. Thank you so very, very much, ma. I really appreciate you. Thank you so much, ma. Yes, monetary problem in marriage. Ìṣòro tàwọn kan, ìṣòro àìsí àjọsọ tó dán mọ́rán, communication problem ní ti àwọn kan. Ìṣòro tí àwọn kan ní ìṣòro ìbálòpọ̀, sexual intercourse ní problem àwọn kan. Ìṣòro tí àwọn kan ní àìsí àsìkò tó láti jọ bá ara wọn lò. Yes, àìsí àsìkò tó láti lè jọ lò pẹ̀lú ara wọn gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ìṣòro tí àwọn kan ó ní ìṣòro ọmọ bíbí. Ìṣòro tí àwọn kan ó ní ìṣòro ilé ọkọ tàbí ìṣòro ilé aya, problems of the in-laws. Ìṣòro tí àwọn kan ní distance. Ìṣòro tí àwọn kan ní iṣẹ́. So èyí tí a fẹ́ sọ ní alẹ́ yìí òun ni monetary problem. K'Ọlọ́run ràn wá lọ́wọ́. A sì máa sọ̀rọ̀ lórí onírúurú ìṣòro tó ń dojúkọ ìgbéyàwó lónìí. Monetary problem, ìṣòro owó. Ìṣòro owó. Tí ìṣòro owó bá dojúkọ orílẹ̀-èdè yẹn ò ní bẹ́gbẹ́ mu. Tí ìṣòro owó bá dojúkọ ìlú yẹn máa jó àjórẹ̀yìn. Tí ìṣòro owó bá wá dojúkọ ìdílé, ó gba orí ọ̀fẹ́ Ọlọ́run.
ìṣòro owó. Kí ni àwọn nǹkan tí a máa sọ nípa rẹ̀ ní alẹ́ yìí? A máa sọ àwọn nǹkan tí ó jẹ́ ìṣòro owó yìí. Bákan náà a máa sọ àwọn oríṣiríṣi ìpele tí ìṣòro owó fi lè yọjú. A máa sọ àwọn ọ̀nà tí a fi lè borí ìṣòro owó tó ń dojúkọ ìdílé wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nítorí pé kò sí owó lọ́wọ́ ọkùnrin míì ló jẹ́ kí ìyàwó ẹ̀ máa rójú ẹ̀ lẹ̀. Nítorí pé owó ò tí ì sí lọ́wọ́ obìnrin míì ló jẹ́ kó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kí ọkọ ẹ̀. Ìṣòro owó. Now, one of the biggest problems facing marriages today is monetary problem. Lack of money do cause a lot of troubles, especially when there is no money to buy food for the family. If there is no money to pay for the children's school fees, if there is no money to sort out important things in the house, this can cause troubles. Tí ò bá sí owó tí a lè fi róúnjẹ, kò sí owó tí a lè fi san owó ilé ìwé àwọn ọmọ, kò sí owó tí a lè fi ṣe àwọn ohun pàtàkì tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìdílé, eléyìí lè fa ìṣòro bá ìgbéyàwó. Ó lè fa ìṣòro bá ìgbéyàwó. Ìṣòro wo ni ìgbéyàwó yín ń dojúkọ tó ní ṣe pẹ̀lú owó? Ẹ jẹ́ ká jọ farabalẹ̀ fún program yìí ní alẹ́ yìí. Lack of money ó ti tú ìgbéyàwó àwọn kan ká nítorí àìsí owó. Nítorí àìsí owó ti mú kí èèyàn míì lose ọkọ ẹ̀. Nítorí àìsí owó ti jẹ́ kí èèyàn míì lose ìyàwó ẹ̀. Àwọn kan lose ọkọ wọn sí ọwọ́ ikú nítorí àìsí owó láti lè fi dóòlà ẹ̀mí wọn. Àwọn kan lose ọkọ wọn sí ọwọ́ obìnrin tó ní owó jù wọ́n lọ. Àwọn kan lose ìyàwó wọn sí ọwọ́ ikú. Àwọn kan lose ìyàwó wọn sí ọwọ́ ọkùnrin tó lówó jù wọ́n lọ. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run kan. Nítorí wípé olówó wọ inú ìjọ rẹ̀ wá, wọ́n láti lé ọkọ ẹ̀ jáde. Olówó yẹn dẹ̀ claim ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí mọ́mì church yìí bí fún ọkọ ẹ̀. Ìṣòro owó nínú ìgbéyàwó. Tó bá ti di wípé lẹ́ni àwọn ọmọ àtìyàwó mu gàrí, ọ̀la wọn momi, ọ̀túnla kò sí nǹkan kan tó fẹ́ jẹ. Tó bá pẹ́ tí wọ́n ti ń forí tì, complain dé ó lè kọ́kọ́ dìde láti ọ̀dọ̀ àwọn ọmọ. Ọkọ dìde láti ọ̀dọ̀ ìyá wọn pa, mi ò wáyé ìyànà. Irú ìgbésí ayé wo lélẹ̀? Ìṣòro owó nínú ìgbéyàwó. Now, so many arguments and divorces happened because of lack of money. At times, husband or wife may lose their job, sales may be slow, salary may not come on time, or even not being paid. Job may not come as it should be. Tailor mechanic, oríṣiríṣi oníṣẹ́ ọwọ́. Lack of money may cause problem. Ìyàwó mi à ní inú ọkọ òun bí òun. Ó mọ nǹkan tó ṣe fún inú ẹ̀ ṣáà ń bí òun. If you look deep into that marriage, ẹ máa mọ̀ wípé yálà kí ọkọ yẹn má ṣe ojúṣe rẹ̀ tó gẹ́gẹ́ bí ọkọ nípa ti owó tí a ń sọ yìí. Bí obìnrin ò bá tiẹ̀ jẹ́ aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀, kò sí obìnrin tí ò mọ ohun tó dáa. Kò sí ọkùnrin tí ò mọ ohun tó dáa. Obìnrin fẹ́ ṣerun, wọ́n fẹ́ lu aṣọ. Obìnrin fẹ́ ẹgbẹ́ pẹ́ àgàgà wọn tó máa ń lọ sí patí. Tó bá ti di wípé oríṣiríṣi ìyọjú tí òrówó fi ṣe, ìkùnsínú á bẹ̀rẹ̀. Ìṣòro owó nínú ìgbéyàwó. Ìjọ yẹ kí ìṣòro owó nínú ìgbéyàwó tú ìgbéyàwó kábí? Ṣó yẹ kí ìṣòro owó, ṣó yẹ kó lè ba ìgbéyàwó, ṣó yẹ kó lè ba ìfẹ́ láàrin ọkọ àti aya, ṣó yẹ kó lè bà á jẹ́? Oríṣiríṣi nǹkan ní ìṣòro owó lè fà nínú ìgbéyàwó. Ó lè mú kí ọkọ àti ìyàwó kó má get along bí ó ti tó àti bí ó ti yẹ. Ìṣòro owó nínú ìgbéyàwó ó lè mú kí ìyàwó
tàbí ọkọ kí wọ́n dédé di ọ̀tá ara wọn. Oríṣiríṣi àwọn okùnfà oríṣiríṣi ní ìṣòro owó ti fà bá àwọn ìdílé míì. Nítorí ìṣòro owó gẹ́gẹ́ bí mo ti sọ ní ẹ̀kan, àwọn ìdílé míì ti pàdánù ọmọ nítorí pé wọn ò rí owó láti fi dóòlà ní ọmọ yẹn. Ìṣòro owó ó ti mú kí ọmọ míì di olè, kí ọmọ míì di aṣẹ́wó, kó di alágbèrè sí ìta. Fún gbogbo ẹ̀yin ìdílé tí ẹ ń gbọ́ mi ní alẹ́ yìí, mo sọ ní orúkọ Jésù olùgbàlà, owó tá ó fi ṣohun rere kò ní wọ́n wa ní orúkọ Jésù. Ìṣòro owó, monetary problem in marriage, tó bá sì jẹ́ ìwọ àti ọkọ ẹnìkan, ìrònú yín sí ara yín ni. Ṣùgbọ́n tí ọmọ bá ti wọlé, tí ọkọ dẹ̀ jẹ́ responsible man, tí ó ti mọ̀ wípé kò sí nǹkan tí àwọn ẹbí òun lè jẹ, irú ọkàn kan bẹ́ẹ̀ máa ń bàjẹ́. Ìṣòro owó ó máa ń mú ìbànújẹ́ ọkàn, ó máa ń mú dé bá ọkọ tàbí aya. Ìṣòro owó ó lè mú ikú òjijì wá. Ìṣòro owó ó lè mú ìkọ̀sílẹ̀ láàrin ọkọ àti aya wá. Ìṣòro owó ó lè mú èdè àìyedè tí ò ní ìtumọ̀, ó lè rú sókè. Unnecessary arguments, unnecessary disagreements ó lè mú wáyé láàrin ọkọ àti aya. Ìṣòro owó, my mommy Reverend Mrs. Yemisi Ogidan, good evening ma. Ìṣòro owó ó lè mú kí ìran àwọn ọmọ irú ìdílé bẹ́ẹ̀ yẹn kó má ṣẹ. Ìṣòro owó ó lè gé àlàáfíà ènìyàn kúrú. Ìṣòro owó, oríṣiríṣi nǹkan ni ó lè fà nínú ìdílé, pàápàá jùlọ àwọn ìdílé tí wọn ò ní ìmọ̀ Ọlọ́run tó. Now, in other hand, some wives don't know anything about their husband's salaries. Some wives don't know the amount their salary have in savings. Some men also don't know anything about their wife's income. Some women bought so many valuable things without the knowledge of their husbands. Some couples do not have joint accounts. At times, wife may be blessed than her husband. She may even buy a car and her husband has none. This can also bring problems into marriage. Kí ni mo ń sọ ní ibí yìí ni wípé àwọn ìdílé kan wà, ìyàwó ò mọ nǹkan kan nípa ọkọ rẹ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ owó. Ìyàwó mi kò mọ iye tí ọkọ ẹ̀ ń gbà bíi salary. Ìyàwó mi kò mọ iye tí ọkọ ẹ̀ ní sí savings. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọkọ kan náà wà tí wọn mọ nǹkan kan nípa ìyàwó wọn nípa ọ̀rọ̀ owó. Àwọn ìdílé kan wà tó tẹ̀ jẹ́ wípé ìyàwó yẹn máa fi owó, á máa fi ṣe oríṣiríṣi nǹkan dáadáa, ó lè kọ́lé, ó lè ra mọ́tò, kí ọkọ yẹn má dẹ̀ mọ̀ sí. Ọkọ mi lè sọ wípé torí wípé ìyàwó òun ò níṣẹ́ lọ́wọ́, fún ìdí èyí kò ní jẹ́ kí ìyàwó yẹn mọ bí owó ti ń wọlé sí àpò ẹ̀, kò ní jẹ́ kí ìyàwó yẹn mọ nǹkankan nípa ọ̀rọ̀ owó tiẹ̀. Bákan náà àwọn ìyàwó kan náà wà bẹ́ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run gbé ọwọ́ wọn sókè ju ti ọkọ wọn lọ, ṣùgbọ́n wọn jẹ́ kí ọkọ yẹn mọ nǹkankan nípa bí wọ́n ti ń ná owó, nípa bí wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan mèremère. Ara àwọn nǹkan tí ìṣòro owó lè fà nínú ìdílé leléyìí. Ìṣòro owó ó máa ń fa èdè àìyedè, ó máa ń fa kí inú ọkọ àti ìyàwó má kónú bí ó ti tó àti bí ó ti yẹ. Ní ọ̀pọ̀ ìgbà ó lè jẹ́ wípé income ọkọ ó pọ̀ ju ti ìyàwó, èyí tó fi yẹ kí ìyàwó kó lu ọgbọ́n Ọlọ́run nítorí àìsí òye tó, kò ní apply wisdom of God. Ìṣòro owó nínú ìgbéyàwó. Now, causes of monetary problem in marriage.
causes of monetary problem in marriage? Àwọn nǹkan wo ló máa ń fa ìṣòro owó yìí nínú ìgbéyàwó? Àkàìníye ìgbéyàwó ló ti túká ní òní yìí tó jẹ́ pé nítorí ìṣòro owó ni ìyàwó lè máa complain wípé ọkọ mi ò fowó mọ̀ mí, ọkọ mi ò tọ́jú mi, kò tọ́jú àwọn ọmọ mi, kì í fowó oúnjẹ sílẹ̀. Èyí ọkọ náà lè sọ wípé mi ò mọ bí ìyàwó mi ṣe ń rí owó, mi mọ bó ṣe ń ná owó. Àkàìmọye àwọn ìgbéyàwó bẹ́ẹ̀ ló ti dàrú lónìí. So what are the causes of monetary problem in marriage tó yẹ kí èmi àtẹ̀yin ṣiṣẹ́ nípa? Number 1, lavish spending. Lavish spending. Níná owó ní ìná àpà. Níná owó ní ọ̀nà àìtọ́, ọ̀nà tí ò bójúmu tó. Lavish spending may cause problem in marriage. In a family where husband and wife are earning good salaries, having joint accounts, if the husband is a drunkard or a womanizer, he may collect money from the account without the consent of his wife and spend it lavishly. This may bring so much troubles into their family. Or if the wife is a type that loves luxurious life, this may also lead to lavish spending. Nínú ìdílé tó jẹ́ wípé bóyá ọkọ àti ìyàwó lóòótọ́ wọ́n ń rí owó dáadáa, owó ń wọlé, Ọlọ́run ń bùkún fún wọn bí ó ti tó àti bí ó ti yẹ. Now tí àwọn méjèèjì wá ní joint account, tí wọ́n jọ ní àpò ìfowósí kan ní bank, ní ilé ìfowópamọ́sí. Now bóyá èyí ọkọ jẹ́ ọ̀mùtí onísìgá tó jẹ́ ẹni tó ń ṣe àgbèrè, láì sí àmọ̀ sí ìyàwó yìí, ó lè gba gbogbo owó yẹn, owó tí òun àti ìyàwó ti fi pamọ́, yálà tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi kọ́lé tàbí wọ́n fẹ́ fi ṣe nǹkan pàtàkì lórí àwọn ọmọ wọn. Ọkọ yìí lè lọ gbà á kó ná ní ìnákúnà, ó lè lọ kọ́lé fóbìnrin, ìmí inú wọn lè lọ gba ilé fún obìnrin, ìmí inú wọn lè pa tébù rẹ̀ ní bíá palọ̀, serve round. Thank you so very much, ma. Mọ̀mí Yẹ́misí Ògìdán. Ó lè ní kó pa tébù rẹ̀ kí wọ́n pín ọtí. Á ná owó yẹn ní ìnú àpà nítorí pé ó ti rí wípé owó yẹn pọ̀. Salare Temi, you're welcome, sir. Please bí ẹ ti ń wọlé yẹn máa bá wa share program yìí, ẹ jọ̀ọ́. Nítorí pé ó ti rí wípé joint account, bóyá ìyàwó fi 1 million naira síbẹ̀, òun fi 1.5 síbẹ̀, àbọ̀ fún ẹ̀gọ́ tẹ̀ fẹ́ 800,000 síbẹ̀. Tí ìyàwó ti gbọ́kànlé wípé tó bá di ìgbà báyìí a fẹ́ lọ fi owó yìí dé nǹkan gidi mọ́lẹ̀, wọ́n lè débẹ̀ kan rí ipò owó ti tán. Lavish spending lè fa wàhálà nínú ìdílé. Bóyá eléyìí ìyàwó ló dẹ̀ tún wá jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń ná ìná àpà, ó ń ná ìnákúnà. Ìyàwó tó jẹ́ wípé aṣọ àbí jewelry ló fẹ́ràn láti máa fi owó rà. Obìnrin mi ò kọ̀ láti lọ gba gbogbo nǹkan tó ní sí ìpamọ́ kó fi ṣe àwọn nǹkan tí ò ní ìtumọ̀ yìí. Lavish spending ó lè fa wàhálà, níná owó ní ìná àpà. Kéèyàn má lè jókòó wípé ó dá nínú 1,000 naira tí mo ní yìí, èló ni mo fẹ́ ná, èló ni mo fẹ́ fi pamọ́. Níná owó ní ìná àpà ó lè fa ìṣòro, ó lè fa wàhálà owó nínú ìdílé. Olórunṣọlá Blessing David, you are welcome, ma. You are welcome, ma. Níná owó ní ìná àpà, lavish spending, ó lè fa wàhálà nínú ìdílé. Now number 2, mismanagement. Mismanagement. In some homes, husbands don't know how to manage things at all.
If some men go to parties, they spend all the money on them. Some will even borrow just to entice the celebrant or the musician. Some men spend on unnecessary things just for people to know they are there. Some bring responsibilities that is none of their business upon themselves. Likewise, some are not disciplined at all. They want to buy all ashwebi brought to them. Mismanagement. Tí ọkùnrin mi bá lọ sí party yẹn kó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kan ló sọ pé ṣáàsì mi lọ. Tó bá wá débẹ̀, yóò máa náwó bí ẹlẹ́dà. A máa náwó bí wípé ìyá ẹ̀ ló kú, bí pé bàbá ẹ̀ ni wọ́n ṣe birthday fún. A máa náwó bí pé sister ẹ̀ ló ń ṣe wedding. Kí olórin lè máa kí orúkọ ẹ̀ lè wá nu recording. Ṣé ọ̀pọ̀ olórin ni mí àmọ́rú wọn dáadáa lójú agbo. Àwọn ni wọ́n máa gbé pátí onípátí tó máa gbé kárí. Àwa la wà ń bẹ̀, àwọn ẹbí àwa la wà ń bẹ̀. Ìmí inú wọn bó bá millions of naira dé pátí yẹn, á bà gbogbo owó yẹn jẹ́, kò kọ̀ láti lọ yá owó. Kó ṣá lè fi draw attention sí ara ẹ̀. Owó tó yẹ kó mú pamọ́ sí ilé kó fi ṣe nǹkan gidi. Owó tó yẹ kó wọn àtìyàwó ẹ̀jọ̀ jòkó kán jọ plan lé lórí. A kò lọ sí pátí, a lọ máa ná nínú ẹlẹ́dà. Èèyàn míì á gbé ọ̀rọ̀ tí ò kàn lọ́wọ́ tí ò kàn lẹ́sẹ̀ á gbé kárí, responsibilities tí ò kàn á gbé lérí. Onílé ń kọ́lé, káàtẹ̀ sọ pé àdúrà ẹnìyẹn ló gbà lé ẹ lórí. Wàá lọ síbẹ̀ kán lè mọ̀ wípé wà ń bẹ̀ wà kó má wọ́rí, ìwọ wàá bá kọ tán. Mismanagement ó lè fa ìṣòro owó nínú ìgbéyàwó. My mommy prophetess Ellen Omologo Adeboye, good evening ma. Good evening ma. Ó lè fa ìṣòro owó nínú ìgbéyàwó. Amen ma. Kí a máa gbé ẹrù tí ó kàn wá, ẹrù tí ò yẹ kí a tiẹ̀ fi ìka wa kàn, kí a gbé lé orí ara wa, ó lè fa ìṣòro nínú ìgbéyàwó wa. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé yẹn, ẹ máa bá mi share program yìí. Share as many times as possible. May the Lord help us all in Jesus' name. Bẹ́ẹ̀ làwọn obìnrin míì wà. Bó gbé aṣọ ẹbí naming ceremony wá ara. Bó gbé aṣọ ẹbí wedding wá ara. Bó gbé aṣọ ẹbí òkú ara. Wọ́n gbé ti birthday wá ara. A ní ẹni tó bá ṣe ló ń báyọ̀ ń ṣe tiẹ̀. Mismanagement ni. Must you buy everything ṣe bó ní aṣọ sílé? You can go to that party with what you have. It is not a must for you to buy all those things. It is mismanagement. Ha. David Moyosolami, good evening, my brother. Dickiness Taiwo Iwonimasi, good evening, ma. Can't hear me. Maybe it's the network there, ma. So mismanagement of money may cause problems in marriage. Ó lè cause ìṣòro owó nínú ìgbéyàwó. Amen, ma. Hope you are hearing me now. Èèyàn mi, ohun owó mi ò tó, má fi gọ̀ǹgọ̀ fà á. Òun ni wọ́n ń bá kiri. Nítorí pé ó ti rí ọ̀rẹ́ kan tó lo gold tó worth 15,000, tó worth 100,000. Gbogbo owó tó ń dẹ̀ ní sí account ó lè má ju 25,000, 50,000 kò kọ̀ láti lọ gbà láwìn. Olúwaṣeun Akíndélé, if you have been in my program before, you will not ask this question. And I am just
starting this program, I would like my members to answer your question. God bless you. Listen to me and listen very good. Listen to me and listen very good. Oluwaseun Akindele. I've never been rude on my program, and it won't be nice I start with you. Listen to my program, listen to whatever I am saying before commenting. God bless you. I want my people here to answer your question. So, mismanagement of money. If you will help anybody, there are some things tí wọ́n ń pè ní ìrànlọ́wọ́. Àwọn nǹkan kan dẹ̀ wà tí kì í ṣe ìrànlọ́wọ́ tó jẹ́ wípé ìkọjá àyè ni. Èèyàn tó wà well to do, èèyàn tó jẹ́ wípé kò béèrè lọ́wọ́ ẹ, ìwọ fúnra ẹ mọ̀ wípé ohun tó ń ṣe yìí ó lè ṣe. It is not that this person is weary or weak of whatever he or she is doing. Ó lè tú àwọn ọmọ ìnílé ìwé, ó lè kọ́lé, ó lè ran àwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n nítorí pé o fẹ́ kí ẹni kó lè rí ẹ wípé o wà níbẹ̀. There are some people out there tó jẹ́ pé tó bá ràn wọ́n lọ́wọ́, they cannot pay you back. It's only God that can pay you back. If you do anything for those people, ìyẹn ni wọ́n pè ní ìrànlọ́wọ́. Ṣùgbọ́n eléyìí tó ṣe kí ẹnìyẹn lè celebrate yẹ, kí ẹnìyẹn lè mọ̀ wípé o wà níbẹ̀, ìyẹn ò kì í ṣe ìrànlọ́wọ́. Ṣe kárí mi ni. So Oluwaseun Akindele, if you are there, that was what I was trying to say. So it is better you listen to, even if it is not this program, before you lay any comments, make sure you listen to that person before laying any comments. I've never been rude to anybody on my program, and it will not be nice I start with you. God bless you. So, some ladies will go as far as borrowing, as collecting jewelry, clothes in you know, tí pé ní àwìn. Kí ẹnìyẹn lè mọ̀ wípé wọ́n wà ńbẹ̀. By the time tí owó bá máa fi wá sí ọwọ́ wọn, owó tó yẹ kó fi ṣe nǹkan rẹ̀, gbèsè ago, gbèsè jewelry, gbèsè aṣọ ni wọ́n máa fi san. Gbèsè tí ò ní ìtumọ̀ ni wọ́n máa fi san. Èyí tó fi yẹ kó lu eléyìí tó ní, èyí tó ní yẹn kò ní tẹ́ ọ lọ́rùn. You will wish to go beyond your boundary. Èèyàn míì ẹ sì ní mọ́tò kan tẹ́ ń lò tó bá ìgbà mu torí pé ọkọ ọ̀rẹ́ ẹ ó ti ra mọ́tò 10 million naira. Wàá bẹ̀ sí mount prayer lórí ọkọ ẹ wípé òun fún rẹ̀ ó gbọ́dọ̀ ra mọ́tò 10 million, ó gbọ́dọ̀ ra mọ́tò 12 million kó lè mọ̀ wípé ẹ̀yin náà wà ń bẹ̀. Now 10 million naira yẹn ó sì lè lọ sí nǹkan míì. Ó tún lè fi dé nǹkan tó tún make sense, ó lè fi dé mọ́lẹ̀. Tẹ́ bá ra ilẹ̀, tẹ́ bá kọ́ ilé lóríṣiríṣi, àwọn nǹkan báyìí máa ń appreciate ni, ṣùgbọ́n mọ́tò tó ní kí ọkọ lọ máa kówó léyìí, àwọn yẹn máa ń depreciate ni. Thank you, Oluwaseun Akindele. So, what I am saying is, manage your money with the wisdom of God. Don't mismanage. Ohun tí o ní yẹn jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Ohun tí o ní jẹ́ kó tẹ́ ọ lọ́rùn. Ara mismanagement ni. Ara mismanagement ni pé kó mú ọ̀rẹ́ ẹ kó dẹ̀ gbé gbogbo bọ́dì ilé ayé ẹ̀ kó gbé lórí ara ẹ tó dẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ yìí
ọ̀rọ̀ ayé rẹ̀ ò ní lára ọlọ́run ń ràn lọ́wọ́ níwọ̀nba tiẹ̀ ṣùgbọ́n kí ẹnìyẹn ṣá lè mọ̀ wípé owó wà ní ọwọ́ ẹ ṣe kárí mi yẹn á bàlẹ́ ẹ ọtí àmujù wà débi pátí onípátí wà bowónú jẹ́ mismanagement ni ṣẹ́yìn ti gbàgbé wípé olórin akọrin kì í orí yẹn wú ẹ̀ náwó ṣùgbọ́n nígbà tẹ́yìn bá ti ń lọ kí ló kù yẹn. olórin agbowó bá tiẹ̀ lọ and at the end of the day wàá wọnú ọ̀pẹ kò ní sí kankan níbẹ̀. It shouldn't be. Eléyìí máa ń fa wàhálà nínú ìgbéyàwó. Some women will even mount prayer on their husbands to get new cars, knowing fully well that their husband cannot afford it. If some women see money with their husbands, they make sure the whole money finish. They can also bring this can also bring problem into the family. Tí obìnrin mi bá ṣàti lè rí owó báyìí, kòkòrò jọ̀wọ́jọ̀wọ́ ni. Tó bá fi lè rí owó ní ọwọ́ ọkọ ẹ̀, á make sure wípé òun gba gbogbo owó yẹn. Níbi tí obìnrin mi burú dé, tó bá ti rí wípé gbogbo ọgbọ́n tóun lò kò work, ó lè sọ wípé òun sick. Don't do this. If you have been doing this before, please stop it. May the Lord help us in Jesus' name. Now to number 3, selfishness. Selfishness, ìmọ̀tara ẹni nìkan, ó lè fa ìṣòro owó nínú ìgbéyàwó. Now, selfishness can make a man think that his wife does not need money as he does. Ìmọ̀tara ẹni nìkan á dẹ̀ máa mú kí ọkùnrin rò wípé ìyàwó mi ò ní ìdòwò náà kí ló fẹ́ fowó ṣe. Ta ló sọ fún ẹ pé kí ló fẹ́ fowó ṣe? Ó fún ọmọ ọdún 5 gan ní owó, ṣé kò mọ nǹkan tó fẹ́ fi ṣe? Ọmọ ọdún 5 tó bá máa fún ní 20 naira láyé èsì tó bá gbà ní ọwọ́ ẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ìwọ ń sọ wípé ọmọ kí ni ìyàwó ẹ fẹ́ fi owó ṣe? Selfishness ni. Selfishness ló máa mú ẹ rò wípé kí ni ìyá alágbájá fẹ́ fowó rà, ṣèbó oúnjẹ wà nílé. Ọkùnrin mi dẹ̀ máa travel for months, ó lè fẹ́ travel for 3 months. Á fún ìyàwó pẹ̀lú àwọn ọmọ, ó lè fún wọn ní 2,000 naira, ó lè fún wọn 10,000 naira. À ń ṣèbó oúnjẹ wà ní kílẹ̀ fowó ṣe. Ta ló sọ fẹ́ pé kò ní ìdòwò? Selfishness ni. Ara àwọn nǹkan tó ń fa wàhálà nínú ìgbéyàwó yín ní dádì. Stop being selfish. Ìmọ̀tara ẹni nìkan. Kí ló ẹ fowó ṣe? Kí ló ẹ fowó ṣe? This can also make a woman, selfishness can make a woman think that her family, mother, father, brother and sister need money than her in-laws. Selfishness, ìmọ̀tara ẹni nìkan, ó máa jẹ́ kí obìnrin mi máa wò wípé gbogbo income ọkọ wọn ò ní kó máa kó fún. Obìnrin mi will be like ọkọ mi ló ń ṣiṣẹ́, ara mi náà ti ń rí, ara mi náà ti gbúdọ̀ rí. Bọ̀dọ̀ níbọ̀dá máa rìn dọ̀tí, ìwọ ti gbàgbé pé èèyàn kan ló bí. Má jẹ́ kí selfishness má yẹ kó ruin ẹ. Don't allow selfishness to ruin your marriage. Selfishness ló máa jẹ́ kí obìnrin mi máa wò wípé àwọn family mi, they must come first. Now listen to me. Ọjọ́ tó ti gbéyàwó ni family ọkọ ẹ ti di family tiẹ̀, ni family tiẹ̀ ti di family ọkọ ẹ. Excuse me. Selfishness will make you think that your family should come first. Wípé àwọn family tí ẹ wọ́n nílò ìrànlọ́wọ́ ju family ọkọ ẹ, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ gbúdọ̀ balance things láàrin ara yín. Now, and she will make sure that at every income of her husband, she has largest parts of it. This may cause problem in your marriage.
tí ọkọ yẹn bá ní 10,000 naira, Fílàní Abíọ́dún, welcome ma, good evening ma. Tí ọkọ yẹn bá ní 10,000 naira, ó máa ṣe bí pé kọ́ńkó 9,500 fún kí ọkọ yẹn mú 500 dání. Tó bá pẹ́ tó ti ń gbérú ìwà báyìí jáde, you are not too late o. You are not too late, my brother. Ayọ̀délé Kọ́lé Michael, you are welcome. So my dear mother, sister, auntie, and brother, ẹ jọ̀ọ́, selfishness ó lè fa wàhálà owó, ìṣòro owó ó lè fà á. Now to number 4. Number 4, love of money. Love of money. Ìfẹ́ owó. Ìfẹ́ owó lè fa wàhálà nínú ìdílé. Ìfẹ́ owó ló jẹ́ kí èèyàn mi lọ fi ìyàwó ẹ̀ ṣoògùn owó. Ìfẹ́ owó ló jẹ́ kí obìnrin mi lọ fi ọkọ ẹ̀ ṣoògùn owó. Ìfẹ́ owó ló ń jẹ́ kí obìnrin mi dá àlè mọ́ ọkọ. Ìfẹ́ owó ló jẹ́ kí èèyàn mi lọ fi ọmọ bíbí inú ara ẹ̀ ṣoògùn owó. Ìfẹ́ owó kò sóhun tí kì í fà. Ìfẹ́ owó ó lè fa wàhálà nínú ìgbéyàwó. My brother Tosin Akins, you are welcome in Jesus' name. Everyone loves money, but it must not be too much. There must be a limit. There is a saying that says, who says money is not good? Some women married their husband because he is rich. If another person who is richer than their husband comes, they will begin to misbehave. Obìnrin mi ilé ọkọ tó wà lẹ́nìí. Ilé ọkọ tó wà lẹ́nìí. Nítorí pé ẹnìyẹn lówó dání ni. Èjìrẹ́ òyìnlá ẹni ẹgbẹ́ rí tẹ́ni ọní ọba òrí ṣèbéèrè. Bùnmi ń bẹ̀rẹ̀ lékì mi ń padà lẹ́yìn àtètè jẹ́ alálẹ̀ ìgbálẹ̀ ọmọ ẹ̀dùn ọmọ agbárí igi réferéfe. Àkọ́bí Aláàfin Ọ̀yọ́ àbígbẹ̀yìn Ọ̀ọ̀ni. Olórí Táíwò aya Prince O ọmọ arúgbó ọjọ́, you are welcome in Jesus' name. Kò sí ẹni tí ò láìkí owó o, ṣùgbọ́n má jẹ́ kí ìfẹ́ owó tí ó ṣìṣe. Now, nítorí owó ló jẹ́ kí obìnrin míì kó fẹ́ ọkùnrin tó fẹ́ lẹ́nìí, kì í ṣe nítorí pé ó fẹ́ràn ẹ̀. Nítorí pé ó rí i pé ọkùnrin yìí ó máa ń fún níbi 20,000, ó máa ń fún níbi 50,000. Bóyá lẹ́yìn tó wá wọ ilé ọkọ yẹn, ọkùnrin míì tún wá rí tí yẹn ó fẹ́ níbi 100,000, bí 150,000. Her shift, a fẹ́ move to the next level. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé o ti fẹ́ ẹni yẹn nítorí wípé o fẹ́ràn rẹ̀ tinútinú, tí kì í ṣe torí ìfẹ́ owó ló jẹ́ kó o fẹ́, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ sí ìgbéyàwó ẹ̀. Ìfẹ́ owó ó lè fa wàhálà nínú ìgbéyàwó. Ìfẹ́ owó. Some men are ingrates. When they had nothing, their wives stood by them. As soon as God blessed them, story will change. Àwọn ọkùnrin kan wà aláìmoore ni wọ́n. Thank you so very much. Change of position. Àbí now. Àwọn ọkùnrin kan wà aláìmoore ni wọ́n. Nígbà tí ó bá sówó lọ́wọ́ wọn, kò síbi tí wọ́n ti nílé ọ̀gì ìyàwó wọn, kò síbi tí wọ́n ti nílé pẹ̀kẹ̀, kò síbi tí wọ́n ti nílé pé ń bébì mi, honey mi, my wife, kìíní kan. Ẹ jẹ́ kí change dé sọ́wọ́ ọ̀nkú. Ẹ̀mí Nebukadnésárì wá bàlẹ̀ ọ̀nkú. Nípa agbára mi ni mo fi ní nǹkan tó tó báyìí. Nípa ipá mi ni mo fi ṣe nǹkan tó tó báyìí. Ẹ̀mí kẹ́mi àwa bàlẹ̀ wọn. Ìyàwó tó dúró tì wọ́n nígbà tí wọ́n nígbà tí wọ́n ní ìkọ̀kan kò wá ní fáìn mọ́ lójú wọn. Ìyàwó tó dúró tì wọ́n nígbà tí gbogbo ènìyàn kọ̀ wọ́n sílẹ̀ á wá di aláìmọ̀ ṣe. Ìfẹ́ owó.
ìfẹ́ owó ó lè mú kí ìgbéyàwó túká. It is part of monetary problem in marriage. Nínífẹ̀ẹ́ owó jù tí nǹkan ò bá ti work fún ọkọ obìnrin míì, gbogbo ayé ló máa gbọ́. Gbogbo èèyàn lá máa fi ẹjọ́ ọkọ yẹn sùn. Kò tọ́jú mi, ẹ̀rí kò tọ́jú mi. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ rárá nínú ìgbéyàwó èmi àtẹ̀yin. A gbúdọ̀ jẹ́ kí ìfẹ́ owó kó rúbò wá ní orí ká má lè rí àwọn nǹkan tí ó yẹ ká rí. A gbúdọ̀ jẹ́ kí ìfẹ́ owó kó rúbò wá lójú kí a lè ká máa ṣe lòdì sí àwọn ọkọ wa, tàbí kí ẹ̀mí ìṣelòdì kó bà lé ọkọ sí aya. Bíbélì wípé ìfẹ́ owó ni gbogbo ohun búburú gbogbo. Ìfẹ́ owó ló mú ọkùnrin míì kó lọ máa bá ẹgbẹ́ ìyá ẹ̀ kó lọ máa bá ní àjọṣepọ̀. Olórúkọ tó náà ń pè wọ́n ní òkè òkun, bóyá jígólò náà ń pè wọ́n, mímọ́ kan tó náà ń pè wọ́n. Ìfẹ́ owó ni ẹgbẹ́ ẹni tó lè bí ọlọ́mọ olóńgun àyà ẹ̀ nítorí ìfẹ́ owó. Ìfẹ́ owó ló mú kí obìnrin míì kó wà ní ọkọ kó dẹ̀ tún lọ máa dálé. Owó dára ní tòótọ́ nítorí pé Ọlọ́run pàápàá ó bùkún fún àwọn ènìyàn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ owó kó gba ọkàn wa. Thank you, sir. Thank you so very much, my dear husband. Thank you so very much, sir. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share program yìí láti lè save àwọn ìdílé tí wọ́n ń dojúkọ àwọn irú ìṣòro báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórí social media báyìí. Àwọn nǹkan tí ó kàn wọ́n ni wọ́n ń kà tí wọ́n ń wò lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Ẹ share program yìí, invite wọn wọlé. Àkàìníyè ènìyàn ló jẹ́ wípé ìfẹ́ owó ló jẹ́ káwọn ènìyàn míì òun ló jẹ́ kó lọ máa ṣe yahoo. Ìfẹ́ owó ló jẹ́ kóbìnrin míì lọ máa ṣe aṣẹ́wó. Náà ẹ bèrè lọ́wọ́ wọn àwọn aṣẹ́wó yẹn pé kí ló fowó ṣe. Ògo ò ní lè ṣàlàyé. Ó ṣàmọ̀ wípé owó ń wọlé. Ògo ò ní lè sọ wípé nǹkan báyìí ni òun fowó ṣe. Bíbélì wípé ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo. Prophetic Bright Adeniji, you are welcome, sir. Thank you so very much, sir. A gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ owó kó ṣe kíni kó gba ọkàn wa kan. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Now, a ṣì wà ní under ìfẹ́ owó, love of money. That's number 4. That's number 4. Some men are ingrates. When they had nothing, their wives stood by them. As soon as God changed their stories, the first wives are no more beautiful. They begin to misbehave, forgetting that the money may finish again. And the new wives will pack their loads and move to next person. If some women are richer than their husbands, they will not have any respect for their husbands again. Nítorí pé obìnrin míì ti rí ṣe ju ọkọ ẹ̀ lọ, àyàn ó máa níyì ní ọwọ́ ẹ̀ ju ọkọ yẹn. Nítorí pé àwọn ṣé bàbá aláyé àbí bàbá aláyé mi mọ nǹkan tó náà ń pè wọ́n. Nítorí pé àwọn bàbá aláyé kan ti ń sọ fún yín pé oh baby you are beautiful. Àwọn bàbá tó fẹ́ bà tiẹ̀ jẹ́, àwọn bàbá tó fẹ́ bà kan tiẹ̀ mọ́gí, oh baby you are beautiful. Láwọn bàbá àgbà àyà kan tó ti kó àwọn ọmọ wọn síbi ire tó ń wáyé àwọn ọmọ tó máa fi tú tí wọ́n ṣe kí ayé tẹ́niyẹn lè bàjẹ́. Wọ́n máa san owó ògo ẹ̀ fún. Wọ́n máa san owó ọ̀la ẹ̀ fún. Wọ́n máa bà tiẹ̀ jẹ́ lónìí kó má bàa ní ọ̀la. Oh baby you are beautiful. Àwọn bàbá kí bàbá. Àwọn bàbá kí bàbá. You shouldn't allow this to happen in your marriage. O gbọ́dọ̀ fi àyè gbarú nǹkan báyìí rárá láti ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ. Hear the word of God today. Use this phone. Oh today
Don't say King Sotunde. I thought you want to remain gentle today, ni. So now this should not happen in our homes. May the Lord help us in Jesus' name. Now, for those people that they are saying, hey, owó máa ń mú ẹ̀ṣẹ̀ wá. Ọlọ́run ò fẹ́, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Now, kí ni Ọlọ́run sọ nípa owó? What God says about money. Ṣó yẹ kí èmi àtẹ̀yin ní owó àbí kò yẹ ká ní owó? Ṣó dára kí èmi àtẹ̀yin ní owó gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tàbí kò yẹ ká ní owó? Kí ni Ọlọ́run sọ nípa owó nínú Bíbélì? God says, love of money is root of all evil. God is not against being rich, but God is against love of money. God blessed so many people in the Bible. God blessed Abraham. We can see that in Genesis 13:2. God blessed Isaac. We can see that in Genesis chapter 26, verse 12 to 16. God blessed Job. Even after he lost everything. Even after he lost everything. His children, his cattle, everything he had. God blessed them again. Ọlọ́run tún padà bùkún fún Job. Thomas sọ wípé Ọlọ́run bùkún fún ènìyàn. Ṣé money wà involved ní ṣé owó ò sí nínú ìbùkún Ọlọ́run ni? Now, we can see that in Job chapter 1 verse 3. God blessed Solomon. We can see that in 1 Kings chapter 4, 20 to 25. It is never a sin to get rich. If God blesses us, we are to use it for the glory of God and not to bring others, especially the less privileged, under our feet. Tí Ọlọ́run bá bùkún fún èmi àtẹ̀yin, tí Ọlọ́run bá bùkún fún wa tí a di ẹni ìbùkún, tí a di alábùkún fún ní tòótọ́, a gbọ́dọ̀ lò láti fi gún Ọlọ́run lójú. A gbọ́dọ̀ lò láti fi ba inú àwọn aláìní jẹ́. Tí ènìyàn mi bá help àwọn less privileged, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di mini God ni. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di semi God ni. Tí Ọlọ́run bá bùkún fún ènìyàn mi tó ran aláìní lọ́wọ́, aláìní yẹn gbọ́dọ̀ máa lá ikuru ẹsẹ̀. Ẹgbẹ́ ìyá ẹ̀ ó gbọ́dọ̀ máa pè ní mọ́mì kó máa pè ní dádì. Wọ́n gbọ́dọ̀ máa rá bàbá níwájú ẹ̀ nítorí kíni kí ló ní? Kí ló ní lẹ́gbẹ̀ẹ́ Solomon? Kí ló ní? Tí Ọlọ́run bá bùkún fún èmi àtẹ̀yin, a gbọ́dọ̀ fi ba inú àwọn aláìní jẹ́. Àwọn tí Bíbélì sọ nípa rẹ̀, ṣé Ọlọ́run fọwọ́ sí àbí kò wá fọwọ́ sí báyìí? Ọlọ́run fúnra rẹ̀ ló bùkún fún Ábúráhámù. Kéèyàn tó lè fi odidi màálù ṣe àlejò èèyàn 3 péré. Mọ́mì, téèyàn kan bá dé yín ní àlejò, kẹ́ tó lè pa odidi adìyẹ fún, bóyá ẹ ní ibi tẹ́ ti ń ṣe adìyẹ. Ṣùgbọ́n láìsí ibi tẹ́ ti ń ṣe adìyẹ, ẹ lè fẹ́ pa odidi adìyẹ fún àlejò. Ẹ rò lẹ́ẹ̀mejì, ẹ lọ bá mi ra malt tútù wá. Ṣùgbọ́n bàbá Ábúráhámù, Esther Charles, you are welcome, ma. Ó fi odidi màálù, ó fi ṣe àlejò ènìyàn 3 péré. Nígbà yí àwọn bàbá yìí wọ́n náwó. Ọlọ́run bùkún fún wọn. Ọlọ́run dá wọn ní ọlá. Ọlọ́run fún rẹ̀ ló bùkún fún wọn. So kì í ṣe ẹ̀ṣẹ̀ ni wípé kí ọkọ àti ìyàwó kí ẹ ní ọlá, kí ẹ ní ọrọ̀. Kì í ṣe ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n kọ̀ọ̀kan tí Ọlọ́run ò fẹ́, òun ni wípé ká wá ní ìfẹ́ owó, ká máa sìn, ká máa worship owó, ká máa sìn, ká máa bọ́, ká máa wá owó by all means. This is what God hates. He doesn't want this from us as his children.
believers should work hard to get the blessings of God. Seeking for money by all means will bring troubles to one's life. In 1 Timothy chapter 6 verse 6 to 10, God says, but godliness with contentment is great gain. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ohun tí Ọlọ́run ṣe fún ẹ ní wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Má fèṣù wá, má fi kíní ẹ wá, má sì lẹ́gbẹ́ àwọn tó máa ń sọ wípé use what you have to get what you want. Sori lẹ́yìn ìgbà tó bá fi what you have get what you want, ọlọ́mọdé ó rot, ọlọ́mọdé ó kẹ̀. It will definitely rot. So it is better you keep yourself as holy temple unto the Lord. Nítorí pé o fẹ́ gba promotion níbi iṣẹ́, ọ̀gá bá ẹ ṣe. Kò sí nǹkan tó rí freely ní ìgbésí ayé ẹ tí ìṣe wípé gbogbo bó ṣe ń gain grand débẹ̀ ṣe ló ń fi ìdí clear way fún ara ẹ, tó ń fi ìdí clear way fún ara ẹ. Ọlọ́run kọ́ ló ṣe yẹn fún ẹ. Ọlọ́run kọ́ ló ṣe yẹn fún ẹ. Involving in extramarital affairs. Èèyàn míì tiẹ̀ tún máa wá ṣe bẹ́ẹ̀ wàá fi owó àlè wàá máa fi tọ́ ọmọ. Ṣé o mọ̀ wípé ó mú wàhálà wá sórí àwọn ọmọ yẹn ni? Ìfẹ́ owó a gbọ́dọ̀ fi àyè gbà. Nítòótọ́ Ọlọ́run fẹ́ kí a ní ọrọ̀, ṣùgbọ́n ìfẹ́ owó ni ò fẹ́. We came to this world with nothing and we are going with nothing. A wá sínú ayé yìí láì mú ohunkóhun wá, a tún máa jáde nínú rẹ̀ láì mú ohunkóhun jáde. Ṣayé jẹ́jẹ́, fi ara ẹ lọ́kàn balẹ̀. Ṣayé jẹ́jẹ́ kó fi ara ẹ ní ọkàn balẹ̀. Gbogbo eré mo fẹ́ dogún mo fẹ́ dọ́gbọ̀n inú ayé yìí ló mọ. Má torí owó kó jẹ́ kí ìgbéyàwó ẹ̀ túká. Má gbàgbé Bíbélì sọ wípé Ọlọ́run wá kórìíra ìkọ̀sílẹ̀. Nítorí pé ohun tí ò tó lónìí ń bọ̀ wá ṣẹ́kù lọ́la, fi ọkàn ara ẹ balẹ̀. Ìkan nínú orin mi sọ wípé Ọlọ́run mọ̀ nípa rẹ̀, farabalẹ̀ fún ìṣòro tó ń dojúkọ, kò ní pẹ́ tán. Ó wà ní ìtòsí rẹ̀ ọ̀rẹ́, farabalẹ̀ fún. Ó fẹ́ sọ ọ́ dà lágbára ní farabalẹ̀ fún. Sórí àìní tó ń dojúkọ lónìí, ìṣòro tí ò fi sí owó yìí, má torí ti bẹ́ẹ̀ kọ ọkọ ẹ sílẹ̀. Mariam Ọláìdé, you are welcome. Nítorí pé kò sí owó ní ànító lónìí, má torí ti bẹ́ẹ̀ fi ọkọ ẹ sílẹ̀. Ọlọ́run ń prepare fún ọjọ́ ọ̀la tó ní agbára ni. Ọlọ́run ń prepare fún ọjọ́ ọ̀la tó ní ògo ni. Nígbà tí ọjọ́ ọ̀la ayẹyẹ bá ṣe, tí nǹkan tó rù wá sáyé nígbà tó bá farahàn, ìwọ náà wàá lè di olóore fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Gbọ́ mi, ẹni tí ebi ò parí, tí ò mọ ìtumọ̀ ebi rí, tí ènìyàn kan wá ń sọ ní ẹ̀gbẹ́ mi pé ebi ń pa mí, tó wá ní oh I can understand, irọ́ ló ń pa. Kí ló understand? Ṣó experience ẹ̀ rí ni? Thank you my brother. Ìfẹ́ owó ti fa oríṣiríṣi ìkọ̀sílẹ̀. Mo ti sọ ní ìbẹ̀rẹ̀ program yìí, àwọn nǹkan tó ti fà. Monetary problem in marriage, àwọn nǹkan tó lè fà, ó ń fa ikú òjijì. Ìfẹ́ owó. Farabalẹ̀. Má torí ohun tí ò tó lónìí kó kọkọ ẹ sílẹ̀. Ọ̀nà sì máa là fún ọkùnrin yẹn, fi ara balẹ̀. Àwọn ẹbí ẹ sọ pé kó fi sílẹ̀ torí pé kò lówó, ṣán gbórí ẹ̀rùn mú, tí wọ́n rí pé kò lè dáa fún lọ́la. My darling, fi ara balẹ̀ sílé ọkọ ẹ. Ọ̀nà sì máa là fún ọkùnrin yẹn, fi ara balẹ̀. Ọlọ́run tó bùkún Abrahamu, tó bùkún Solomoni, tó bùkún Isaki, tó bùkún Jóòbù, Ọlọ́run yẹn ló sì ń jẹ́ Ọlọ́run síbẹ̀ dòní.
kò tí ì kúrò lórí ìtẹ́ kò dẹ̀ tí ì sọ wípé ó sú o fi ara balẹ̀ fún Ọlọ́run nílé ọkọ yìí. May the Lord help us in Jesus' name. Money should not cause any problem in our homes. Read Psalm 75, 6-7. Read Hebrew chapter 13, verse 5. We should never allow money to cause any problems in our homes. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Now, what we should know about money, what we should do about money in our homes. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe nípa owó nínú ìgbéyàwó wa. Kí ìṣòro owó yìí kó má bàa túlé wa ká. Kí ìṣòro owó yìí kí ó má bàa sọ wá di ìdàkudà. Kí ni àwọn nǹkan tí a máa ṣe? Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mo máa sọ̀rọ̀ nípa nǹkan mẹ́wàá ní kíákíá. Now, number 1. Ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ ṣe nípa ọ̀rọ̀ owó nínú ìgbéyàwó wa ni, if God blesses us, we should use it to help others. Tí Ọlọ́run bá ti bùkún wa, a gbọ́dọ̀ lò ó láti fi ran àwọn ènìyàn lọ́wọ́. Now, if Oluwaseun Akindele is still there, are you hearing me now? If you are still there, I hope you get my point now. Tí Ọlọ́run bá ti bùkún fún èmi àtẹ̀yin, a gbọ́dọ̀ fi ran àwọn ènìyàn lọ́wọ́. Number 2, we should use it for the things of God. If you have question, please send it in now. Ẹ jẹ́ kí ìbéèrè yín máa wọlé tí ẹ bá ní ìbéèrè. Màmá dáhùn ẹ̀, ẹ má worry, màmá dáhùn ẹ̀, ẹ máa jẹ́ kó máa wọlé. A lè rí number 2 yẹn ní Luke 21 verse 1-4. Number 3, husband and wife should have a joint account. That doesn't mean they should not have a separate account. Joint account yìí wọ́n ti máa mọ̀ wípé okay, tí ọkọ mi bá fi oye báyìí sínú ẹ̀ tí bá fi oye báyìí sínú ẹ̀, tó bá da December fẹ́ bẹ̀rẹ̀ láti January, tó bá da December owó tá bá rí nínú bẹ̀yẹn nǹkan báyìí la fẹ́ fi ṣe. Nǹkan tó make sense. Ẹ ti máa mọ̀ wípé atọ́kọ àti ìyàwó ẹ jẹ́ èèyàn tó wà disciplined. So may the Lord help us in Jesus' name. Ìyẹn ò túmọ̀ sí wípé kí ẹ má ní separate account yìí tí ẹ ti lè máa ra nǹkan tó bá wù yín, tẹ́ ti lè máa ra oúnjẹ sílé, tẹ́ ti lè máa ra aṣọ, tẹ́ ti lè máa ra bàtà, tẹ́ ti lè máa sanwó school àwọn ọmọ yín. But this joint account ó máa ń ran ọkọ àti ìyàwó lọ́wọ́ láti lè dá ohun rere ṣe. Some men will say their wives have no job, so they can't operate same accounts with her. Sir, your house she's taking care of, food she's cooking for you, taking care of your children, washing of your clothes, and lots more are all serious jobs. Learn to appreciate your wife's efforts. And wives, let us appreciate our husband's efforts. Tí Ọlọ́run bá ti ń bùkún fún wa, ẹ jẹ́ kí a máa ní àjẹṣẹ́kù. Ẹ má jẹ́ ká ya ọmọ kúkú jẹ tán. Èyí yóò dẹ́kun ìṣòro owó nínú ìgbéyàwó wa. Number 4, husband and wife should agree on the amount they want to use in taking care of their parents. Their parents should not mount so much pressure on them. Ọkọ àti ìyàwó tí ìfẹ́ bá wà láàrin yín ní tòótọ́, kì í ṣe pé kó fì sí ọ̀dọ̀ ẹbí ọkọ kó má dé ọ̀dọ̀ ìyàwó, kì í ṣe pé kó fì sí ọ̀dọ̀ ẹbí ìyàwó kó má dé ọ̀dọ̀ ẹbí ọkọ. Ọjọ́ tí ẹ ti jọ gbéra yín sílé bí ọkọ àti ìyàwó, tẹ́ ti sanwó orí ara yín, tẹ́ kì í ṣe ìyàwó nylon bag, ní ẹbí ọkọ ti di tìyàwó, ní ẹbí ìyàwó ti di ti ọkọ. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ agree lórí òkè oye báyìí la fẹ́ máa fi take care àwọn òbí wa.
ẹ má jẹ́ kí selfishness kó setting eléyìí lè fa wàhálà nínú ilé. Bákan náà ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ mi táwọn ọmọ yín ti marry, ẹ má mount pressure on them, ẹ jẹ́ kó fowó dá nǹkan rẹ̀ ṣe. Ẹ jẹ́ kí wọ́n ní àkójọ, ẹ jẹ́ kí wọ́n fi owó wọn dá nǹkan rẹ̀ ṣe. Wọ́n ti ní ẹbí tiwọn, ẹ má fi wàhálà pa wọ́n. Mówó wá lẹ́ni mówó wá lọ́la, òun ní kọ́kọ́ lẹ bí. Ẹ bèrè lọ́wọ́ àwọn míì, ẹ má fi ìṣòro owó pa àwọn ẹni ẹlẹ́ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Now to number 5. All men should work harder for them to meet the needs of their family. A lè rí yẹn nínú 1 Timothy chapter 5 verse 8. If things are not going on well for the husband, wife should be able to bear with him. Don't leave everything to your husband. Don't leave everything, every responsibilities of your home. Don't leave it to your husband. Olùrànlọ́wọ́ ni Ọlọ́run pè ẹ́. Kò sí bí mi tí obìnrin mi wúlò sí ju wípé kó so oúnjẹ tó bá dalẹ̀ kí wọ́n bá ṣe. Sex doll, sex machine. Ibi tó wúlò sí ibi tó ti jẹ́ olùrànlọ́wọ́ tiẹ̀ nìyẹn, orí bed. Kò sí irú style tí wọ́n ní kó wá ṣe tó ò ní ṣe. Ṣé kò sí bọ̀dọ̀ oníbọ̀dà wáyé fún nìyí? Help him. Ọjọ́ tí o bá ti yọ tọ́kì ìgbà yẹn lójú ẹ̀ máa wà lágbárí. Ọjọ́ tọ́kọ̀ ẹ bá sọ pé ẹja ló yọ, ẹja lẹ́fẹ́ fi ṣe ọbẹ̀ lẹ́ni o. Bó wá fọwọ́ kàn máa kanra bí ajá ilé gbọ́n. Máa kanra bí ajá ilé gbọ́n. Ọjọ́ tí bọ̀dá yìí ò bá ti, tí ò bá ti ra tọ́kì, tí ò ra ṣíkì wálé, ọjọ́ ilẹ̀ máa ní problem. Ẹjọ́ máa ní problem. Ṣùgbọ́n ọjọ́ tí gbogbo ẹ bá ti ṣe yọ̀mìyọ̀mì, tí gbogbo ẹ yọ, kò sí kí bọ̀dọ̀ oníbọ̀dà kan sọ wípé ó rẹ̀ wọ́n, ìwà sọ wípé egun tiẹ̀ lé, kan tó wáyé fún nìyẹn bí tó ti ṣe olùrànlọ́wọ́ tiẹ̀ nìyẹn. That shouldn't be. Ẹ̀yin ìyàwó, àwa ìyàwó in family matters, ẹ dá mi lóhùn o, ẹ máa dá mi lóhùn ni o, it matters lẹ́ máa fi dáhùn. Family matters, it matters, yes. O gbúdọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún ọkọ. Ẹ jẹ́ ká jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn ọkọ, ẹ má jẹ́ ká bùkátà pa àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n sanwó ilé, wọ́n sanwó iṣẹ́, wọ́n sanwó school, wọ́n sanwó epo, wọ́n sanwó iná, wọ́n sanwó omi, wọ́n sanwó gbogbo ẹ̀. Àtúndalẹ̀ wà túbẹ̀ sí gun bọ̀dọ̀ ń bọ̀dá. Kí ni problem ẹ? The only thing tó lè ṣe láyé ẹ nìyẹn. Wọ́n ṣàdórí bẹ́ẹ̀dì kan gún ẹ kọ́ ṣe ibi tó wúlò sí nìyẹn. Kí wọn náà máa dún ní dùnkúdùn, kó máa vibrate, kó nílé kejì gan máa wò pé aṣọ́kùnrin fẹ́ pa wúmà yìí ni, kó fún aṣọ́kùnrin fẹ́ pa wúmà yìí ni. Ibi tó wúlò sí láyé ẹ nìyẹn. Bíbélì sọ wípé ní ó wọ olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún ló sọ. Kì í ṣe ní bùkátà tí ó fi bùkátà pa. Má fi bùkátà pa ẹni ẹlẹ́ni. Yes, marriage is beyond sex. Lóòótọ́ a máa sọ̀rọ̀ nípa sexual intercourse nínú marriage, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀, kì í ṣe gbogbo ìgbà. Ìbálòpọ̀ all the time. Rárá. Ìgbéyàwó ju ọ̀rọ̀ ìbálòpọ̀ ojoojúmọ́ lọ. Help him o. Tí o bá ti sí ní ọwọ́ ọkọ ẹ má jẹ́ ká ṣìírí ẹ̀ tú. Kò sí nǹkan tó bàdí ń bẹ̀. Bóyá owó sì pọ̀ lọ́wọ́ dádì láti fi sanwó skul àwọn ọmọ tó bá yọ sọ́wọ́ ìwọ sàn. Èṣì ọmọ rẹ ní. Èṣì wọlé bí hàn. Mi ti rí. Sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Okay. Oh, you are late. You are a bit late today. Mo ti sọ̀rọ̀ nípa question yìí. Obìnrin tó kọ́ ilé láì sọ fún ọkọ ẹ̀. Mo máa proceed nípa what we should do about money. Tí máa proceed bẹ́ẹ̀ yẹn, a fẹ́ bẹ̀rẹ̀ láti number 6. My dear brother, obìnrin tó kọ́ ilé láì sọ fún ọkọ ẹ̀ ó pín sí méjì. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé abaniláyọ̀ jẹ́ ọkùnrin ni wọ́n. I heard a story like 2 weeks ago.
I said it on my program. Ọkùnrin yẹn ó máa ń gba owó lọ́wọ́ ìyàwó ẹ̀, ó máa fi ń dálé débi pé ó ti kọ́ ilé fún àlè yẹn. Àlè yẹn ti ń ṣe abiyamọ fún. Ìgbà tóbìnrin ti wá rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, òun wá lọ kọ́lé. My brother máa ń fi ọkàn bá mi lọ. Ó wá lọ kọ́ ilé. Mi mọ bí ọkùnrin yẹn ṣe gbọ́, ní ìgboro Àkúrẹ́ ló ti ṣẹlẹ̀. Ọkùnrin yẹn wá gbọ́ wípé ìyàwó ẹ̀ ti kọ́ ilé, in fact ó ti kọ́ ilé yẹn, ó ti dá pàǹbò. Ó wá fi ọgbọ́n tó obìnrin mọ́ra wípé ìyàwó mi mo gbọ́ wípé ó ti kọ́lé. Okay, I will repeat the number 5. Ìyàwó mi mo gbọ́ wípé ó ti kọ́lé. Ṣebí nǹkan tó bá ní èmi mo ní, nǹkan tí n bá ní ìwọ ló ní. Ó fi ọgbọ́n tó obìnrin mọ́ra. Mú mi lọ síbẹ̀. Obìnrin yẹn mú ọkọ ẹ̀ lọ sí ilé yẹn. Lo and behold, lẹ́yìn ìgbà tó mú ọkọ ẹ̀ lọ sí ilé yẹn, ọkùnrin yẹn gbẹ̀yìn ẹ̀ lọ, ó lọ gbin melon. Kí ni Yorùbá melon yìí? Ẹ̀gúsí. Ó lọ gbin ẹ̀gúsí, ó lọ gbìn sí igun mẹ́rẹ̀ẹ̀rin ilé yẹn. Bí ẹ̀gúsí yẹn ṣe ń wù ní ilé yẹn ń la ẹnu. Ní ọjọ́ tí ẹ̀gúsí yẹn fà mọ́ ilé yẹn, ní ilé yẹn wó palẹ̀. Nígbà tí ilé yìí wó palẹ̀, ọkùnrin láti sọ fún ìyàwó ẹ̀ wípé òun ló ń ṣe, wípé ó wà nínú ilé òun, ó fẹ́ kọ́lé. Ìkan náà ṣẹlẹ̀ ní ìgboro Àkúrẹ́ wa, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Ṣàgárí village. Nítorí wípé obìnrin yìí dára, ọwọ́ ẹ̀ jí sí owó ju ọkọ lọ, ọkọ jòmọ́lé. Now listen to me. Bákan méjì ni. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé abaniláyọ̀ jẹ́ ni wọ́n. Kò sí bí ìyàwó wọn ṣe fẹ́ dìde, wọ́n máa fà jábọ́ ni. Kí ìyàwó wọn ní millions of naira, wọ́n make sure pé wọ́n gba gbogbo owó yẹn ní ọwọ́ ẹ̀. Tó bá jẹ́ wípé o ti ń follow program yìí, ẹnìkan béèrè question, mo throw ẹ̀, àwọn èèyàn kan lè bí ẹ̀mí witness níbí. Obìnrin yẹn ń ṣiṣẹ́ ìjọba, ọkọ ní kó lọ resign, ó resign. Ó bẹ̀rẹ̀ business, ọkọ ní ó ṣe business pé kò ráyè ètò òun, wípé kó ta gbogbo ọjà yìí, kó fẹ́ kó máa tọ́jú àwọn ọmọ nìkan. Obìnrin yìí ta gbogbo ọjà, ọkọ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló wà lọ́wọ́ ẹ̀. Obìnrin yẹn sọ wípé 1 million naira. Ẹjọ́ yìí tẹ wá ń bí, ẹ lè máa bí ẹ̀mí witness tẹ ká story yẹn. In fact, ó ṣeéṣe kí ẹni yẹn kó wà níbí kó máa wò mí báyìí, ẹni tó ní story yẹn. Ọkọ yẹn dẹ̀ wá, ó ní kó kọ́kọ́ yà ó ní 800,000 wípé òun gba contract kan, tó bá ti gba owó òun máa sọ 800,000 yẹn fún. Obìnrin yẹn fún ní 800,000, ó kù 200. 2 weeks after, ó padà wá, ó ní kó yà ó ní 200,000 pé kó pé 1 million, pé tó bá ti gba iṣẹ́, tó bá ti gbowó iṣẹ́, òun á san owó ẹ̀ papọ̀ fún. Obìnrin kó 200,000, ó jẹ́ 1 million naira tí obìnrin yẹn jẹ́wọ́ fún ọkọ ẹ̀. Láftà tí ọkùnrin gba 1 million naira, ó change wá sí obìnrin yẹn. Ó change wá sí. Ó wá wálé ní ọjọ́ kan, obìnrin yẹn wà ní kitchen, alert kan wá dún lórí fóònù ẹ̀ bó ṣe open message. Ló wá rí wípé ìyàwó òun sì ní 2 million naira sí account. Ó sọ di wàhálà. Obìnrin yẹn bẹ̀ sí ń bẹ̀ wípé kó má bínú, wọ́n ṣe sanwó yẹn wọlé ní igbá kan owó kan. After some weeks again, ìjẹ́jẹ́ mọ̀ wípé ọkùnrin tún padà wá, ó ní kóbìnrin yẹn yá òun ní gbogbo 2 million naira yẹn, wípé òun gba contract. Ibi tóbìnrin yẹn ti wá ké síta nìyẹn wípé ká ràn án lọ́wọ́, ṣé kò ń kówó ìsílẹ̀. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé tí wọ́n bá mọ ìdí ìdìde ìyàwó wọn, wọn ò ní jó dìde, wọn ò ní jó tẹ́gbẹ́, wọn ò ní jó jẹ́nìyàn. Tẹ́bìnrin bá wá ti fẹ́ irú ọkọ báyìí, ó nílò ọgbọ́n Ọlọ́run. Ó nílò ọgbọ́n Ọlọ́run. Bíbélì sọ wípé obìnrin rere á fi ọgbọ́n kọ́ ilé rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè á fọwọ́ ara rẹ̀ fálulẹ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé
gbogbo ọkàn wọn gbogbo ayé wọn ni wọ́n fi support ìyàwó wọn ṣùgbọ́n ìyàwó ìwà jẹ́ oníwà búburú tí ọkọ ò bá kí ń ṣe oníwà búburú sí ẹ tó lọ kọ́lé pamọ́ obìnrin yìí má jẹ́ fẹ́nu òdì sọ̀rọ̀ sí ẹ kọ́ lọ́n jẹ́ kó lè jèrè eléyẹn ni ọkùnrin yẹn fi gbogbo ìgbésí ayé ẹ̀ tọ́jú ẹ ó fi ń tọ́jú àwọn ọmọ tó bí ó fi ń tọ́jú àwọn mọ̀lẹ́bí ẹ ó fi ń tọ́jú àwọn mọ̀lẹ́bí tiẹ̀ èyí tó wá yẹ kó o fi ràn lọ́wọ́ tó yẹ kó o jẹ́ olùrànlọ́wọ́ gidi olùrànlọ́wọ́ tòótọ́ fún ó wá jẹ́ olùrànlọ́wọ́ ó sọ ara ẹ di ọyún nínú egungun my darling ọlọ́run yóò bí ọ yes I did not even advise the woman to give it that money kò possible being married should not turn you to a stupid person ṣùgbọ́n tí ọkọ ẹ bá ti jẹ́ ọkùnrin gidi tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ support yẹ tó mọ̀ wípé gbogbo nǹkan tí ọkùnrin yìí ní kò fi pamọ́ fún ẹ kò finú pamọ́ fún ẹ mọ́mì mi tó o bá kọ́ ilé pamọ́ lẹ́yìn ọkùnrin yẹn kọ́ ló ń jẹ́ kó lè jèrè ẹni. orin tí mo fi wọlé sí program lẹ́kan mo ní obìnrin burúkú wọn kì í láforítì nílé ọkọ wọ́n fi ẹ̀tàn bọ́kọ gbé ẹ lè padà kẹ́ lọ gbọ́ orin yẹn tí mo fi bẹ̀rẹ̀ orin tí mo kọ fún àwọn obìnrin ni mo ní obìnrin burúkú wọn kì í láforítì nílé ọkọ wọ́n fi ẹ̀tàn bọ́kọ gbé obìnrin gidi kì í fi ẹ̀tàn bọ́kọ gbé obìnrin gidi tó fẹ́ jèrè ọmọ tó fẹ́ jèrè nílé ọkọ ó máa ń plain sí ọkọ ni. So that is it. Now to number 5. All men should work harder for them to meet the needs of their family. A lè rí yẹn nínú 1 Timothy chapter 5 verse 8. If things are not going on well for the husband, wife should be able to bear with him. Don't leave everything to your husband. Ìyẹn ló lead mi síbi wípé má fi bùkátà pa ẹni ẹlẹ́ni. Be a supportive woman. Be a supportive wife. Now to number 6. Husbands should not leave all the responsibilities of the family to their wives. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé bàbá ọmọ nìkan ni yín. Ẹ mọ kí ní í ṣe. Ẹ mọ mọ́ tọ́jú. Ẹ dẹ̀ fẹ́ jẹ wọn mọ́. Ẹ túnú yín rò lẹ́ẹ̀méjì. Ẹ túnú yín rò ní ẹ̀ẹ̀méjì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lẹ sọ àwọn obìnrin di ìdàkudà. Púpọ̀ nínú àwọn obìnrin ohun tí wọ́n dà lónìí ohun tí wọ́n rí tí bàbá wọn ṣe sí ìyá wọn ni. Yes, transparency is the best in marriage. Yes. Ẹ̀yin ọkùnrin mo mọ ọkùnrin kan. Ìyàwó ẹ̀ ló ń sanwó àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin owó school wọn. Ìyàwó ẹ̀ ló ń sanwó ilé tí wọ́n ń gbé. Ìyàwó ẹ̀ ló ń róúnjẹ sílé. Ìyàwó ẹ̀ ló ń gbé gbogbo responsibilities nínú ilé. Ọkùnrin yìí dẹ̀ tún ní ó dẹ̀ ń ba yí àwọn ọmọ yẹn jẹ́. Kò ní ever jẹ́ kí obìnrin yìí kó correct àwọn ọmọ yẹn. Débi wípé ọmọbìnrin ọmọ ọdún 12 tó ti ń sọ wípé ó ń ṣeun bíi pé kò máa ní ìbálòpọ̀. Tó bá fẹ́ bá àwọn ọmọ yìí wí bàbá wọn ò ní jẹ́ kí wọ́n bá wọn wí ìyá wọn nìkan ló dẹ̀ ń gbé ọ̀rọ̀ ayé wọn. Daddy ẹ má fi responsibility sílẹ̀ fún ìyàwó yìí. Ara àwọn kan tó ń cause monetary problem nínú ìgbéyàwó nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ túnú yín rò. Ọmọ wù yín bí ọmọ wù yín tọ́jú ẹ túnú yín rò. Kí aláìgbàgbọ́ má bàa sàn jù yín lọ. Ẹ máa jíyìn bí ẹ ti ṣe lórí àwọn ọmọ àtìyàwó yín. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ àtìyàwó yín ràn yín ní ọ̀run àpáàdì. Ọ̀nà méjì ló wà kò sí 3 options. Option méjì péré ni. It's either you go to heaven or you go to hell. Tí ẹ bá kùnà lórí àwọn ọmọ tí Ọlọ́run fi fún yín àti ìyàwó yín, ẹ máa jíyìn lọ́jọ́ ìdájọ́. Now to number 7.
Another thing we should know is, if everything is rosy, so many people will come to us as if they love us. If there is no more money, they will cease to come to us again. For this reason, we must be very careful of how we spend money. Tí gbogbo nǹkan bá ti ń dùn, àwọn ènìyàn á pọ̀ nílé wa. Àwọn ènìyàn wọ́n yí wa ká bí pé wọ́n fẹ́ràn wa. Ṣùgbọ́n nígbà tí nǹkan bá kù díẹ̀ káàtó, wọ́n pàkẹ́rù wọn á lọ. Ẹ jẹ́ ká fi ọpọlọ sí bí a ti ń ṣe gbogbo nǹkan nínú ìgbéyàwó wa. So number 8, we should not get engaged in so many debts. Ẹ má jẹ́ kí gbèsè pọ̀jù ní ọrùn wa. Gbèsè, tí gbèsè bá ti pọ̀jù ní ọrùn ènìyàn, kì í jẹ́ kí èèyàn tètè dìde, kì í jẹ́ kí èèyàn tètè tẹ́gbẹ́. Àkúrẹ́ àfọ̀ ehó kò yẹ kọ́ ni òun mú pìdé rí, á mú àpèdè ṣà. Owó tó yẹ kó o fi kọ́lé, má fi san gbèsè. Ẹ má jẹ́ ká engage ara wa nínú gbèsè àjẹjù. Ẹ jẹ́ á ṣe bí a ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ẹ má jẹ́ akọ́tì kóòtù wa according to our size. Ẹ jẹ́ akọ́tì ẹ̀. Ẹ jẹ́ ká kọ́tì kóòtù wa according to the material we have. Ẹ má jẹ́ kí a jẹ gbèsè jù. Ẹ má jẹ́ kí a gbé gbèsè sí ọrùn wa jù. Ẹ lọ wo àwọn tó máa ń sábà jẹ gbèsè, pàápàá jùlọ lórí àwọn nǹkan tí ò nítumọ̀. Jẹ gbèsè aṣọ, jẹ gbèsè bàtà, jẹ gbèsè gold, jẹ gbèsè ẹ̀wò. Irú wọn kì í tètè tẹ́gbẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pé bí a ṣe lọ gba irú owó yẹn tó fi ṣe business, wàá mọ̀ wípé business tó ṣe yìí ò á máa rí san padà. So ẹ má jẹ́ kí a jẹ gbèsè, ẹ má jẹ́ kí a gba gbèsè sí ọrùn ara wa jù. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bákiwá mo dúpẹ́, you are welcome ma. Now to number 9. We must not be covetous. A gbọ́dọ̀ lójú kòkòrò. Ẹ ti ń kọ́lé lọ. Ẹ ti rọra fi nǹkan yín kọ́ bọ́ngálò. Nítorí pé ọ̀rẹ́ yín kan wá kọ́ duplex. Ẹ wá lọ wo. Ẹ wá tún mú láti bẹ̀rẹ̀ again. Ẹ má jẹ́ kó ojú kòkòrò bá tiwa jẹ́ o. Ẹ má jẹ́ ká ní ojú kòkòrò sí nǹkan oní nǹkan. Tá a bá ti ní ojú kòkòrò, tá jẹ́ kí nǹkan ta ní tẹ́ wa lọ́rùn, ìfọ̀kànbalẹ̀ ìfàyàbalẹ̀ gan á jẹ́ tiwa. Ẹ má jẹ́ ká ní ojú kòkòrò ohunkóhun bí ó ti ń wù kó mọ. Eléyìí máa ń fa wàhálà owó nínú ìgbéyàwó. Tó bá jẹ́ ìyàwó ló ní ojú kòkòrò aṣọ, ó lè sọ wípé kí ọkọ ń lọ bọ́ boxers díẹ̀ kó lọ fi ṣògùn owó. Ó lè sọ fún ọkọ wípé kó lọ fi ara ẹ̀, kó lọ fi nǹkan ọmọkùnrin ẹ̀, kó lọ fi ṣògùn owó. Tí ọkùnrin náà bá dẹ̀ tún ní ojú kòkòrò, yálà ó ní ojú kòkòrò owó, ó ní ojú kòkòrò oúnjẹ, ó ní ojú kòkòrò ohun mímu, ó ní ojú kòkòrò ilé, ó ní ojú kòkòrò mọ́tò, ó ní ojú kòkòrò obìnrin, ó lè fa wàhálà. Ẹ má jẹ́ ká ní ojú kòkòrò ohunkóhun. Eléyìí máa save ilé wa kúrò nínú wàhálà owó. Now to number 10. We must not envy anybody because of his or her status. Hey, Jesus Christ. Ṣé wá rí lórí ìyẹn ìlara ẹni tó rí lórí Facebook. Hey, torí pé ó wọ aṣọ 20,000. Ìwọ fúnra ẹ̀ mọ̀ pé aṣọ yẹn ó wọ 20,000. Ó wá kọ́wọ́ lérí. Ayé mi, kí lẹ́ni ibi ṣorí tí mi ò fi ṣe. Ó má parẹ́. Àkàìmọye fake life everywhere. Àǹkárá ni mo wọ̀ yìí. Títẹ́lọ̀ mi rárá fi bá mi rán skirt and blouse yìí. Ọkàn mi balẹ̀ o, torí mo mọ̀ pé kò sẹ́ni tó máa wá kọlẹ̀kùn ilé ọkọ mi tó máa pé Yẹmí bó aṣọ ọrùn ẹ̀yẹ wá, èyí tó lò lọ́dọ̀ ẹ̀ tó. Àkàìní iye àwọn ènìyàn ló jẹ́ wípé fake life
ẹni tó mu gàárì tó kì í toothpick sẹ́nu tí wọ́n ká ọmọ rí pé ayé mi o ìwọ lóhun tó ṣe ti lágbájá ò dẹ̀ ṣe tèmi ṣé ìpè fúnra ẹ̀ dáadáa kó bá yá rẹ̀ jẹ́. àkàìmọye àwọn ènìyàn ló jẹ́ wípé ìgbésí ayé wọn kò wuyì fagídí gbé ni mọ́tò torí lọ́wọ́ ẹni míì tó fi ya fọ́tò torí lọ́wọ́ ẹ̀ tó fẹ́ parẹ́ kúlé lórí gbèsè tó sì kù lórí mọ́tò yẹn tó fẹ́ san tó bá tì sómi òkun kò lè gbé lọ. ìgbésí ayé tí ẹni míì ń gbé ìgbésí ayé ẹkún àti ti ìbànújẹ́ ni a fi gbèsè ṣọ̀rọ̀ fi gbèsè ṣọlá lèèyàn mi ẹni tí ìwọ ń ṣe ìlara ẹ̀yẹn wípé ṣèbọ́ ọlọ́run ló ṣe ti lágbádá ṣé kò lè ṣe tòun ni ṣọlọ́run sọ fẹ́ pé òun ò lè ṣe tiẹ̀ ìwọ ni kó farabalẹ̀ kó jẹ́ kí àsìkò rere ẹ̀ ó dé. My sister èmi ò nira mi lára tó owó irun bá yọ mo ṣe tí ò bá yọ máa bọ́ǹdì irun mi máa páàkì ẹ̀ tí n bá fi ya style sí ẹ máa rò pé ṣe ni mo fix kí nìkan tó fẹ́ kúlé lórí sister mi kí nìkan tó fẹ́ kúlé lórí brother èwo la ń ṣe ìlara kí ni jẹ́ kí nǹkan tó ní jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn eléyìí máa save ìgbéyàwó ẹ kúrò nínú wàhálà owó torí pé èèyàn kan ṣe wedding ó ṣe wedding gown ẹ̀ ó lọ rúrúrúrúrúrú ó wá ìyá ó wá lọ Google ẹ̀ wọ́n wá sọ fẹ́ pé wedding gown yẹn ó tó 180,000 ó wá ní pé 180 yẹn ó ní 180 àbò ní 200 yẹn gan-an ló fẹ́ wọ̀ ṣé o fẹ́ gbọ́ mi ìjọ jẹ́ mọ̀ pé with 200,000 ló lè ṣe wedding ẹ̀ má mà para ẹ kú ṣé o fẹ́ gbọ́ kì í ṣe gbogbo àwa tá a wà lórí social media la máa ń rí nǹkan bẹ́ẹ̀ yẹn o má para ẹ kú lórí ẹni tí ò ní bá ẹ san gbèsè ẹ o don't kill yourself lórí ẹni tí ò ní bá ẹ san gbèsè all in the name pé ó ń ṣe ìlara ẹnìkan jẹ́ kí ti ilé oge ẹ jẹ́ kó tó ge jẹ jẹ́ kí nǹkan tí Ọlọ́run fi fún ẹ jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn nǹkan tí ọkọ ẹ tó nípa láti rà fún ẹ yẹn appreciate yẹ mọ ọ̀pọ̀ ni ọlọ́ni kú mọ ọ̀ràn Ọlọ́run don't send your husband to early grave and you husbands ẹ má envy anybody ẹ gbójú yín kúrò lára wọn ẹ fókọ̀sì ìyàwó yín àtàwọn ọmọ yín ẹ fókọ̀sì ayé ara yín bọ́lọ̀ tí máa ṣe kò ní yí ẹnikẹ́ni ẹ má ṣe ìlara ẹnikẹ́ni ẹ jẹ́ kí ti ilé oge yín kó tó ge jẹ. Oh I'm sorry sir Bákinwá mo dúpẹ́ I'm so sorry sir you are a man you are welcome sir. ẹ jẹ́ kí ti ilé oge yín tó ge jẹ. ẹ má nira yín lára unnecessarily àwọn nǹkan tó ń fa wàhálà rèé tí a gbọ́dọ̀ ṣe nínú ìgbéyàwó wa a gbọ́dọ̀ ṣe é no matter what a gbọ́dọ̀ fi àyè gbà tí èrò yẹn bá ti fẹ́ máa wá sí ọkàn wa ẹ jẹ́ ká máa bá wí pẹ̀lú orúkọ Jésù àwọn náà ń bá ẹ wí òní lè bá tèmi jẹ́ kí ni nǹkan tá ń bá kiri tá ń rò nínú ọkàn wa wípé ẹni Ọlọ́run gbọ́ tiẹ̀ ju tiwa lọ ta ló sọ fún yín bẹ́ẹ̀ má ṣe ìlara ìyàwó oníyàwó má ṣe ìlara ọkọ lọ́kọ àkàìmọye àwọn obìnrin làwọn àtọkọ wọn jọ ń wọ àǹkó tó jọ ń wọ same cloth tí wọ́n ń ya fọ́tò ṣe kárí mi ni o ìgbájú ìgbámú ni ọkọ yẹn fi ń jí lórí bẹ́ẹ̀dì àwọn obìnrin kan wà tó jẹ́ wípé tó bá gbé mọ́tò tó bá wà nínú ráìdì wọn wà á gbáwọ́ mórí pé Ọlọ́run ṣe bóbìnrin bíi tèmi lélẹ̀ ṣùgbọ́n I am telling you nínú mọ́tò tó wà nínú èsì tó wà yẹn inú omi jẹ́ ọkàn ló wà jẹ́ kí ti ilé oge ẹ jẹ́ kó tó ge jẹ and may the Lord help us all in the mighty name of Jesus. As Christians we must be careful of how we seek for money and we must manage it well. Gẹ́gẹ́ bí Kristẹni a gbọ́dọ̀ ṣọ́ ara wa pẹ̀lú ọ̀nà tá a fi ń wá owó. Ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ kí wọ́n fi ìfẹ́ owó fà wá sínú ìparun. Ẹ jẹ́ kí a jẹ́ ẹni tí nǹkan tẹ́lọ́rùn tó ní ìtẹ́lọ́rùn. Bíbélì sọ wípé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn ó ní èrè ńlá ni. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. That is 1 Timothy chapter 6 verse 6 to 10. Ẹ jẹ́ kí a ka àwọn ẹsẹ̀ Bíbélì tí mo pè gbogbo wọ̀nyí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kó tó di wípé mo ń lọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi. Àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan wà tí mo ń sọ̀rọ̀ wọn ní orí prógrámù yìí. Susan Gabe
interior decoration. Ọkọ mi gangan ló ní company yẹn. Ẹ bá mi gbéṣẹ́ fún wọn. Ẹ fẹ́ ṣe interior ilé yín tàbí ti ọ́fíìsì yín, ẹ fẹ́ ṣe exterior ni 3D 5D, ẹ fẹ́ ṣe wallpaper ni, ẹ fẹ́ ṣe chairs, ẹ fẹ́ ṣe àbí ẹ fẹ́ kọ́ ilé tẹ́ ń wá àwọn tó lè bá yín bójútó láti ìbẹ̀rẹ̀ dé òpin tó máa fi furnish everything fi máa wà okay. Ẹ pè Susan Gabe interior decoration sórí 070 36 31 57 89 070 36 31 57 89. A ní rí jù báyìí lọ lórí program tí ò ní Family Matters for the Couples. Ẹ jẹ́ kí a pàdé ní àárọ̀ ọ̀la ní aago 5 ìdájí sí aago 6 nínú Altar of Prayer page. Ẹ lọ search fún Altar of Prayer. Ẹ máa rí picture mi bẹ́ẹ̀, mo wọ àǹkárá, mo wé gèlè orange colour. Ẹ darapọ̀ mọ́ wa níbẹ̀, Ọlọ́run ń gbọ́ tiwa. Tẹ́ bá darapọ̀ ẹ máa mọ nǹkan tí mo ń sọ yìí. So nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àníri jù báyìí lọ ní alẹ́ yìí. Mo fi ilé ìfẹ́ Ọlọ́run lọ́wọ́ ní orúkọ Jésù. Ilé mi àtẹ̀yìn kò ní dàrú, Sátánì kò ní ráyè nínú ilé wa. Ẹ bá mi sọ fún àwọn ènìyàn wa wípé a ti parí talẹ́ yìí kí wọ́n padà wá tu wò. Ìyẹn fún àwọn tí wọ́n tí darapọ̀ mọ́ wa. Then ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ Family Matters lórí WhatsApp, ẹ drop WhatsApp number yín, ẹ drop ẹ̀ kíákíá ni wọ́n máa add yín up and ẹ ní ever regret pé ẹ ṣe bẹ́ẹ̀. Number Susan Gabe Interiors ni mo pin sí ibẹ̀ yẹn. Remember, Jesus is coming back very soon. Gbogbo àmì tí Bíbélì sọ nípa rẹ̀ ló ti farahàn. Ẹ jẹ́ kémi àtẹ̀yin ká ṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Ọlọ́run. Ó fi ilé ìfẹ́ Ọlọ́run lọ́wọ́. Láyọ̀ la ó pàdé. Amen. Ó dàbọ̀.